agbára mi fún rere. When God's hand is on you, Nígbà tí ọwọ́ Ọlọ́run bá wà lára rẹ. your enemy will run away. Ọ̀tá rẹ yóò sá Shout fún ọ. hallelujah. Hallelujah. You understood? Oh, You yeah. understood Oye. the spiritual battle of destiny. Nígbà tí òye ìjà ti ẹ̀mí ti àyànmọ́ bá yé ni. After you have blessed me, Lẹ́yìn ìgbà tí ó bá ti bùkún you have fún mi. enlarged my coast. Èyí tí ó ti sọ agbègbè mi Let ti there be a ńlá. protection on my life. Oh. Jẹ́ kí ààbò kí ó wà lórí mi. Shout hallelujah. Hallelujah. So that powers that may want to limit me, when want to stop me from being enlarged, they will not be able to get over my life. Tó bẹ́ẹ̀ gẹ́ àwọn agbára tó fẹ́ jẹ́ mú mi wà lójú kan èyí tí ò fẹ́ kí n di ńlá kí wọ́n má ṣe ní Look agbára at lórí mi. the next one. Ẹ jẹ́ kí á wo èyí tí ó tún kàn. Still a defensive prayer. Ó tún jẹ́ àdúrà A ìdáàbòbò. prayer of warfare. Àdúrà ìjà. That you will keep me from what? Evil. Kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi. Are you there? Ó wà ń bẹ̀ bí? That you will keep me from what? Kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi. After you have established me, Lẹ́yìn ìgbà tí ó ti sọ mí don't let kalẹ̀. me ever Má ṣe jẹ́ kí èmi. experience evil. Má ṣe jẹ́ kí n rí ibi. Don't let me ever experience setback. Má ṣe jẹ́ kí n rí ìpadà sẹ́yìn rárá. Don't let me ever go down. Má ṣe jẹ́ kí n padà. Má ṣe jẹ́ kí n di ẹni ilẹ̀. Don't let me ever be stagnant in Má life. ṣe jẹ́ kí n wà lójú kan náà nínú Don't let ayé. me ever be retrogressive. Má ṣe jẹ́ kí n Rẹ̀yìn. rẹ̀yìn. Let me move forward. Jẹ́ kí n máa tẹ̀síwájú. Forward ever. Ìtẹ̀síwájú ní gbogbo ìgbà. Backward never. Ìpadà sẹ́yìn láíláí. That's what he's saying in the name of Ohun Jesus. tí ó sọ nìyí ní orúkọ Jésù. Don't let me see evil. Má jẹ́ kí n rí ibi. Don't let my life go back to my first experience. Má jẹ́ kí ìgbésí ayé mi padà sí ìrírí àkọ́kọ́. Be progressing with me. Jẹ́ kí n máa tẹ̀síwájú Let pẹ̀lú me mi. enlarge my coast. Olúwa jẹ́ kí agbègbè mi kí ó di ńlá. And whoever that will want to tamper with my enlargement, Ẹnikẹ́ni tó fẹ́ fọwọ́ kan ìdí ńlá mi. those who may want to envy me for evil, Ẹnikẹ́ni tó fẹ́ jowú mi fún ibi. let them suffer it. Jẹ́ kí wọn kí ó jìyà fún. Let's look at the last one. Ẹ jẹ́ ká wo èyí tí ó kẹ́yìn. This man has prayed prayer of blessing, prayer of Ọkùnrin yìí, enlargement, ó ti gbàdúrà prayer ìbùkún. of divine Ìsọjí protection, ńlá, ìdáàbòbò látọ̀run wá. and prayer of defense. Àti àdúrà ààbò. Shout hallelujah. Hallelujah. The last one, Èyí tí ó kẹ́yìn. that it may not grieve me. Kí èmi má sì rí ìbìnújẹ́. That I will not have sorrow, no money in my house. Àní kí ó má ṣe sí ìbànújẹ́ nínú ilé mi. That was the prayer Job refused to pray. Job didn't pray this kind of prayer. He Eh. was just talking. Èyí ni àdúrà tí Jóòbù kọ̀ láti gbà. Kò gbárù àdúrà When yìí ṣe he ló God sọ. bless him, he didn't pray this kind of prayer. Nígbà tí ó rí ìbùkún gbà kò gba irú àdúrà yìí. Job was only doing sacrifice every day. Ṣe ló kàn ń ṣe ètùtù lójoojúmọ́. He didn't pray. Kò gbàdúrà. God will give you prayer points that you need. Ọlọ́run yóò fún ọ ní àwọn àdúrà tí o nílò. When you are in the spiritual battle, Nígbà tí o bá wà lójú ìjà ti ẹ̀mí. especially in the battle of destiny in life, Pàápàá ìjà ti àyànmọ́ ní ti ayé. it's a very dangerous and very special experience. Ó jẹ́ ohun tí ó léwu tí ó sì ṣe pàtàkì. If you don't know what you need to bring down to your life, Tí o kò bá mọ̀ ohun tó yẹ kó mú wá sínú ayé you rẹ. may be in the church for hey. O lè wà nínú ìjọ fún ọ̀pọ̀lọpọ̀ If you ọdún. don't know what to bring to your life, Tí o kò bá mọ̀ ohun tó yẹ kó mú wá sínú ayé all rẹ. these goodies, they are in heaven with God. Gbogbo àwọn ohun dáradára wọ̀nyí wọ́n wà nínú ọ̀run pẹ̀lú But Ọlọ́run. Jabez found them as a scarce commodity in his family, in his father's life. Ó rí i gẹ́gẹ́ bí ohun tí ó ṣọ̀wọ́n nínú ayé rẹ̀, nínú ẹbí rẹ̀, nínú abíyè bàbá rẹ̀. He now brought it down. He brought them down. Ó wá fà á wálẹ̀ God sínú said, ayé yes, rẹ̀. you have asked for it. Ó ti béèrè fún un. And God said, and the Bible said, and God granted him everything he has. Bíbélì sì wí pé Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. What are you going to ask from God tonight? Kí ni ìwọ yóò tọrọ lọ́wọ́ Olúwa ní òwúrọ̀ yìí? Do you know why you are here? Ǹjẹ́ o mọ ìdí tí ó ṣe wà ní ibí? If we wake you up in the night, if Jesus just come to your house in the night and say, oh yeah, ask me something. Tí Jésù Yeah, bá that's what- wá tọ̀ ní àṣálẹ́ tó jí ọ pẹ́pẹ́, ó yá béèrè nǹkan lọ́wọ́ mi. Do you know what you are going to ask from him? Ǹjẹ́ o mọ ohun tí ìwọ yóò béèrè? Praise God. Hallelujah. Are you there? Ó ń bẹ níbẹ̀ bí? Are you following me? Ó ń tẹ̀lé mi bí? He detested his parental curse or Amen. parental evil affliction. Ó kórìíra ègún òbí rẹ̀ àti ìsopọ̀ pẹ̀lú àwọn ẹbí wọ̀nyí.
How will you bring yourself out of the commoners roll call? Báwo ni ìwọ náà yóò ṣe mú ara rẹ kúrò nínú àyànmọ́ gbogbogbò? Go to the Jabez way. Padà lọ sí àdúrà ti Jábésì. Write your history. Kí o sì tún ìtàn rẹ kọ. Rewrite your own history. Tún ìtàn rẹ kọ. Let's rise up. Ẹ jẹ́ ká dìde. May God bless us from the word. Kí Olúwa kó bùkún wa láti inú Okay, ọ̀rọ̀ sit rẹ̀. down. You are not yet here. Sit down. Ẹ jókòó, ẹ tí ì dé. Sit down. When you are coming to this kind of prayer, Nígbà tí ẹ bá ti ń bọ̀ sínú àdúrà you báyìí. have known is the first Saturday of the month. You ought to have woken up around 3 or 4 in the morning, praying that God should prepare you ready. Not just. Some of you before you even Ó yẹ ká stood ti up, jí láago you are mẹ́ta so ká ti reluctant. gbàdúrà kó bá ọ pàdé. You are not here. Ọ̀pọ̀lọpọ̀ ẹ kọ̀ Rise up. gbìyànjú láti That's wá. what Ẹ you dìde are. dúró. Bí ọmọ Shout ogun Kristi. hallelujah. Hallelujah. All you will ask God as this year is done now, the Lord will grant you today. Ohun gbogbo tí wọ́n yóò béèrè lọ́wọ́ Ọlọ́run bí ọdún yìí ti ń lọ sópin Olúwa yóò fi fún ọ lónìí. Close your eyes. Di ojú rẹ. Begin to think. Máa ronú. What are those things you want to bring before God today? Kí ni ohun tí o fẹ́ mú wá síwájú Ọlọ́run? He asked for 5 things Ó béèrè ohun 5 and God answered him. Ọlọ́run sì dáhùn rẹ̀. He showed us the pattern of prayer of destiny. Ó fi hàn wá àpẹẹrẹ àdúrà àyànmọ́. That you don't stop only at blessing. Pé a kì í dákẹ́ lórí ìbùkún You nìkan. don't stop at enlargement. A kì í dákẹ́ lórí ìsọdí ńlá You nìkan. ask for God to be involved in what He has given to you. O ní láti béèrè pé kí Ọlọ́run kó darapọ̀ mọ́ ohun tí ó ti fi fún ọ. You ask Him to be your defender. Ó béèrè lọ́wọ́ rẹ̀ kó di aláàbò rẹ. You ask Him to send evil off your camp. Ó béèrè pé kí ó lé ibi jìnnà kúrò nínú àgọ́ You rẹ. ask Him for forward ever and backward never life. Ó béèrè pé kí o máa tẹ̀síwájú títí láì kí o má ṣe padà sẹ́yìn rárá. Before we pray, be thinking, Kí a tó gbàdúrà máa ronú, ìwọ what máa do you want ronú. to do for you? Ohun tí o fẹ́ kí Ọlọ́run kó ṣe You fún want to ọ. remove your name from the roll calls of the commoners. O fẹ́ mú orúkọ rẹ jáde kúrò nínú àkọsílẹ̀ àwọn gbogbogbò. You don't want things to be for you as it's been for everybody. O fẹ́ kí ohun kí ó máa rí fún ọ gẹ́gẹ́ bí ó ti rí fún gbogbo ènìyàn. You want a changed life. O fẹ́ ìyípadà ayé. You want your name to be written differently from others. O fẹ́ kí a kọ orúkọ rẹ ní ìyàtọ̀ sí àwọn tó kù. You want to create a history for yourself, a biography for yourself today. O fẹ́ kí a kọ ìtàn fún ara rẹ. You are going to pray now. O gbàdúrà. Be ready to pray. Múra láti Be gbàdúrà. ready to pray. Múra láti gbàdúrà. Be ready to pray. Múra láti gbàdúrà. In Jesus' name we are prayed. Àmín. You are going to pray. Ó lọ gbàdúrà. Oh Lord, Olúwa. I am coming out of evil parental affiliation in the name of Jesus. Èmi ń jáde kúrò nínú ìsopọ̀ àwọn òbí búburú ní orúkọ Jésù. Blood of Jesus, Ẹ̀jẹ̀ Jésù Kristi. rewrite my history. Tún ìtàn mi kọ. Oh yeah, prayer. Ó yá gbàdúrà. I am coming out. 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 Makasabayaba. Ramagaba. Masekaba. Ramagaba. Zemagaba. Zemagata. Zemagaba. I'm coming out. I'm coming out. I'm coming out. I'm coming out. I'm coming out from parental affiliation in the name of Jesus. I am coming out. Èmi ń jáde. Mo ń jáde. In Jesus' name we are praying. Ha, wow, you are not yet here. Ẹ tí ì sí ní. In Jesus' name we are all prayed. Amen. My name Orúkọ mi shall not remain in the registers of the non-achievers in Jesus' name. kì yóò sí nínú ìwé àwọn tí ò gbé ohun rere kankan ṣe ní Àwọn tí ò orúkọ ṣe Jésù. kíni? Àwọn tí ò ṣe rere. My name shall not be in the name of the non-achievers. Kì yóò sí nínú ìwé wọn mọ́. Shall we pray in the name of yours? Ṣàdúrà ní orúkọ Jésù. In Jesus' name we are praying. Àmín. I refuse to remain in the camp of the failures. Mo kọ̀ In the láti name of wà Jesus. nínú àgọ́ àwọn tí ó ti kùnà tó ti rẹ̀yìn.
You pray that prayer. ó gbàdúrà yìí. Failure shall not fall upon my portion. Àní ìkùnà kì yóò jẹ́ ìpín mi mọ́. Failure shall not be my crown. Ìkùnà kì yóò jẹ́ adé mi mọ́. Shall we pray in the name of Jesus? Gbàdúrà ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mo kọ̀ láti wà ní ibùdó. I refuse to remain in the camp of the failures. In the name of Jesus. So yeah, pray. Láti wà gbàdúrà. Kọ̀ láti wà nínú ibùdó àwọn tó ti kùnà. Láti wà nínú Pray. ibùdó àwọn tó ti kùnà. I will not be a failure. Mo kọ̀ lórúkọ Jésù. Èmi kì yóò sí nínú ibùdó wọn mọ́. Mo kọ̀ láti wà nínú ibùdó. In Jesus' name we are àwọn tó ti praying. kùnà. Amen. My name, I reject this prayer. I reject a destiny of a crawling snake on the rock in Jesus' name. Mo kọ̀ àyànmọ́ ejò tó ń wọ́ lórí àpáta ní orúkọ Jésù. That had no mark. Èyí tí kò sí àmì. My destiny shall not be like a snake crawling on the rock. Àyànmọ́ mi kì yóò dàbí ejò tó ń wọ́ lórí àpáta tí ò láàmì. Oh yeah, shall we pray in the name of Jesus? My destiny shall not be like a snake crawling on the rock. In the name of Jesus. In Jesus' name we are praying. Amen. My name shall be written in the register of achievers of destiny. Orúkọ mi la ó kọ sínú ìwé àwọn olókìkí àyànmọ́. Or pray this way. Gbàdúrà báyìí pé. The power in the blood of Jesus. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Shout it 3 times. Let's hear that. Ó pè é The power in lẹ́ẹ̀mẹ́ta. the blood of Jesus. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. The power in the blood Agbára of tí ń Jesus. bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. The power in the blood of Agbára tí ń bẹ Jesus. nínú ẹ̀jẹ̀ Jésù. Write my name in the register of the achievers of life. Kọ orúkọ mi nínú ìwé àwọn àyànmọ́. Àwọn tó ń ṣe rere. Àwọn tó ń ṣe rere. Oh yeah, Gbàdúrà ní orúkọ prayer. Jésù. Power in the blood of Jesus. Today, do it. Write my name in the register. Register of the achievers of destiny. Achievers of life. In the name of Jesus. Write my name. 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 In the name of the achievers of destiny. Write my name. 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 Rabagabaga. Ìwé àyànmọ́ àwọn tó ń ṣe rere. In Jesus' name we are praying. Amen. I refuse to be a wandering star. Mo kọ̀ láti jẹ́ ìràwọ̀ tó ń rìn káàkiri. Say it 3 times. Declare it 3 times in the name of Jesus. I refuse to be a wandering star. Ẹ sọ nígbà mẹ́ta. I refuse to be a wandering star. Láti I refuse to be a jẹ́ wandering ìràwọ̀ tó star. ń rìn káàkiri. Amen. Amen. In the name of Jesus. Ní orúkọ Jésù. You are going to pray. You are going to say it again. Ó sọ ó gbàdúrà I lẹ́ẹ̀kan refuse sí. to be a confused destiny. Mo kọ̀ láti jẹ́ àyànmọ́ tó pojú ruru. To be a confused destiny. I refuse it. Àyànmọ́ èyí tó ti pojú My ruru. destiny shall not be confused. Àyànmọ́ mi kì yóò ní ìpòrúurú. Say it aloud. Cry it aloud. Àyànmọ́ My destiny mi shall not be kì confused. yóò ní In the name of ìpòrúurú. Jesus. Ní My orúkọ destiny shall be Jésù. confused. In Àyànmọ́ the name of mi Jesus. kì yóò My destiny shall be ní confused. ìpòrúurú. In the name of Jesus. Ní orúkọ Oh yeah, Jésù. prayers. Gbàdúrà. Ní orúkọ Jésù Kristi. Bàbá. My destiny shall no longer be confused. It shall not be confused. The destiny of my children, destiny of my ministry shall not be confused. In the name of Jesus. It shall not be confused. In the name of Jesus. Shall not be confused. In the name of Jesus. My destiny shall In Jesus' name we are praying. Amen. Declare all the power in the blood of Jesus. The blood ẹ̀jẹ̀ Declare Jésù it. Kristi. Sọ pé agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Oh yeah, say it. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Delete my name Parúkọ from mi the rẹ́. registers of the commoners Kúrò nínú ìwé àwọn gbogbogbò. and put it in the registers of the achievers. Tí o sì fi sínú ìwé àwọn tó Oh yeah, oore ṣe. prayers. Ní orúkọ Jésù. Pray. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Parúkọ mi rẹ́. Kúrò nínú ìwé àwọn gbogbogbò. Kí o sì kọ Put it in the orúkọ register of the mi achievers. sínú ìwé By the àwọn blood tí ó of fi Jesus. oore By the ṣe. blood. Sínú ìwé àwọn olókìkí. Ní orúkọ Jésù Kristi. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. In Jesus' name we are praying. Àwọn gbogbogbò.
Oh Lord, Olúwa. make me to break forth through the host of the destiny of the non-achievers. Olúwa jẹ́ kí n làlùyọ kúrò. Jẹ́ kí n la ogun. Jẹ́ kí n la ogun. Kí n là já. Kí n là já. Kí n jáde kúrò Jáde nínú kúrò nínú àhámọ́ ogun. àhámọ́ Àhámọ́ ogun. Àwọn tí ì ṣe àṣeyọrí ohun rere. Jẹ́ kí n la ogun já kúrò nínú àhámọ́ ogun àwọn tí kì í ṣe rere. Oh yeah, prayers. In the name of Jesus. Ní oríkà Jésù, ẹ̀jẹ̀ Jésù, mú mi là á já kí n já kúrò nínú àhámọ́ ogun àwọn tí kò ṣe rere. Ní oríkà Jésù. Make me to break forth. Ẹ̀jẹ̀ Break forth, break forth, break forth. Now, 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 now. àwọn tí kò ṣe rere. In Jesus' name we are praying. Amen. In Jesus' name we are praying. Amen. On the day of my glory, Ní ọjọ́ ògo mi, on the day of the honor of my children, ní ọjọ́ ẹ̀yẹ àwọn ọmọ mi, I will not be found wanting. a kì yóò wá mi tì. Jabez's father was found wanting. Àwa bàbá Jábésì He tì. has run away before the naming ceremony. Ó ti sá lọ kó tó di pé a sọ ọmọ On rẹ̀ the day lórúkọ. of my glory, day of the glory of my children, Ní ọjọ́ ògo mi, ní ọjọ́ ògo àwọn ọmọ mi, I will not be found wanting. a ò ní wá mi tì. Somebody else will not replace me. Ẹlòmíràn ò ní gba ìṣe mi ṣe. Oh yeah, prayers. Jésù, bàbá bàbá, ní ọjọ́ ògo mi. Pray, pray, pray. I will not be found wanting. Somebody else will not represent me. In the mighty name of Jesus. Pray, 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 pray. Gbàdúrà, Pray. gbàdúrà, gbàdúrà, In gbàdúrà. Jesus' name we are praying. Pray Amen. very well. Gbàdúrà dáradára. I knew Jabez's mother would have become another woman Mo mọ̀ pé ìyá Jábésì ti di ìyá mìíràn. after his son has gone to the fireplace. Lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ ti lọ síbi iná. He has gone, the child gone to the battle of destiny. Lẹ́yìn ìgbà tí ọmọ rẹ̀ ti lọ síbi ìjà àyànmọ́. And he fought and brought something home. Ó jà, ó sì mú ohun rere wálé. You too, you will bring something to your family. Ìwọ náà yóò mú ohun rere lọ sínú ẹbí rẹ. You will bring glory to your family. Ìwọ yóò mú ògo wọnú ẹbí rẹ. In the name of Jesus. Ní orúkọ Jésù. Declare it. Ó yá sọ. I will bring glory to my family in the name of Èmi Jesus. yóò mú ògo wá sínú ẹbí mi ní orúkọ I will bring glory Jésù. to my mother. Èmi yóò mú ògo wá sínú Bring glory to my father, to my Èmi parents, yóò mú to ògo my bá family. bàbá Oh yeah, prayer, mi. prayer, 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 Ó yá prayer, prayer. gbàdúrà. In Jesus' name we are praying. I will be a good ambassador for my family. Èmi yóò jẹ́ aṣojú rere fún ẹbí mi. In the name of Jesus. Ní orúkọ Jésù. How do you bring glory to your family? Báwo ló ṣe ń mú ògo wá sí ẹbí? The way you live your life. Bí o bá ṣe gbé ìgbésí ayé rẹ How ni. you are representing your family wherever you are. Gẹ́gẹ́ bí o ti ń ṣojú ẹbí rẹ níbikíbi tó bá wà. As a child of God, Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run you are living holy life. tó ń gbé ìgbésí ayé In ìwà your mímọ́ school, ní ilé ìwé. You are known to be a good boy, a good girl. A mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọkùnrin Whose ọ̀dọ́mọbìnrin daughter tó dára. is this? Whose Ah. son is this? Ta ni ọmọ ẹni yìí? Ọmọ want to- ta ni we obìnrin want yìí? to know Ọmọ ta your ni father. ọkùnrin yìí? A fẹ́ mọ bàbá Shout rẹ. hallelujah. Hallelujah. I told you of one of our apostles, one of our pastors. Mo sọ fún ìkan nínú àwọn olùṣọ́ When he àgùntàn was wa at Kaduna, nígbà tó wà ní Kaduna. his children and that of Buhari, our president, they attended the same secondary school. Ọmọ rẹ̀ àti ọmọ ààrẹ wa Buhari wọ́n jọ lọ sí ilé He was the ìwé kan. GOC then at Kaduna. Nígbà yẹn Buhari man jẹ́ was GOC working ní at- Kaduna. The children of Buhari, they love to come to their house to spend holidays. They come during the holidays, they will be there from morning till evening. Soldiers will be outside. They will stay in their house, they will give them food. When they saw the way those children were behaving in the school, Àwọn ọmọ Buhari wọ́n fẹ́ràn láti máa wà ní ilé olùṣọ́ They are very àgùntàn close. yìí. Nígbà tí wọ́n rí gẹ́gẹ́ bí àwọn ọmọ rẹ̀ ti ń ṣe ní ilé ìwé. they wanted to know their parents. Wọ́n fẹ́ mọ òbí wọn. The wife, the one of the wives will come to know mama, to know the wife. Ìkan nínú àwọn Because of the ìyàwó way rẹ̀ á wá the láti children wá were behaving then. wo màmá pásọ̀ nítorí gẹ́gẹ́ bí Those àwọn of ọmọ you, rẹ̀ ti ń ṣe ní those of àkókò you náà. wives, what are you bringing home to your husband? Ẹ̀yin aya kílẹ̀ mú wá bá ọkọ yín nílé. You have gone out to have sexual misdeed, sexual intercourse. You are bringing sickness to your husband. Ẹ ti jáde lọ You husband. láti lọ ṣèṣekúṣe níta. You Ẹ are- wá mú àìsàn wá bá ọkọ Yes, yín. some of you have gone out to mess up yourself and you are bringing problem to your wives at home. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ọkọ ẹ ti jáde lọ ẹ ti lọ ṣèṣekúṣe ẹ wá mú ìṣòro wá bá aya nílé. You can never be a Jabez generation. Ẹ lè jẹ́ ìran Jábésì. You are going to pray.
ó lọ gbàdúrà. Let me be a good ambassador for my home. Jẹ́ kí n jẹ́ aṣojú rere fún ilé mi. Let me be glory to my family. Jẹ́ kí n mú ògo bá ẹbí mi. Let me be a good contact person to my life, to my home, Jẹ́ to my kí n wife, to my jẹ́ children. ẹni tí yóò jẹ́ ohun rere sí aya mi, sí ọmọ mi. Are you ready to pray that prayer? Ẹ ṣetán láti gbàdúrà yébé. You will cry out. Ó kígbe lóhùn rárá. I want you to mention this one before we pray. Mo fẹ́ kí o dárúkọ yìí kí o Oh tó Lord, gbàdúrà. make me a good ambassador to my family and my generation. In the name of Jesus. Ṣe mí ní aṣojú rere Make me fún a good ẹbí ambassador to my mi. family and generation in the name of Jesus. Ṣe mí ní aṣojú rere fún ẹbí mi Hold your àti ìran mi. prayers. Ní orúkọ Jésù. Pray. Olúwa o, ṣe mí ní aṣojú rere Pray. fún ẹbí mi àti ìran mi. Ṣe mí ní aṣojú rere fún ẹbí mi, ìran mi àti ìran. Ṣe mí ní Pray. aṣojú rere Olúwa. Bàbá, mo gbàdúrà lónìí. In Jesus' name we are praying. Amen. Make me a parent like Jabez's mother that will ignite his children to good things, to achievements in life. Ṣe mí ní òbí bí ìyá Jábésì, èyí tí yóò ti ọmọ rẹ̀ láti lè ṣe ohun rere ní ayé. Oh yeah, prayers. Bàbá. Pray. In Jesus' name we are praying. Amen. We have 2 or 3 prayer points to pray. You pray this prayer quickly. A fẹ́ gbàdúrà yìí kíákíá. Awake me to fight for a better destiny. Jí mi láti lè jà fún àyànmọ́ tí ó dára sí i. Awake me to fight for a better. Jí mi dìde láti jà fún àyànmọ́ tí ó dára. Don't let me settle for the less. Má ṣe jẹ́ kí n yan èyí tí ò dára. Ètò kéré jùlọ. Èyí tó kéré jùlọ. Oh yeah, prayers. Ní orúkọ Jésù. Jí mi dìde Olúwa láti lè jà. To fight for a better destiny in Jesus' name. Make me to fight for a better destiny. Make me to fight for a better destiny. In the name of Jesus. Láti lè jà fún àyànmọ́ tí ó tún dára ju èyí tí mo mú yìí lọ. In Jesus' name we are praying. Amen. Say Holy Ghost fire. We are declare it. Ẹ̀mí mímọ́, iná Ẹ sọ ẹ̀mí jáde, ẹ sọ mímọ́. jáde. Holy Ghost fire. Iná ẹ̀mí mímọ́. Say it 3 times. Iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́. Bring me out from the camps of the commoners in the name of Jesus. Fà mí jáde kúrò nínú àgọ́ àwọn ènìyàn gbogbogbò. Oh yeah, prayers. Ní orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́. Fà mí jáde kúrò nínú àgọ́ àwọn gbogbogbò. Ní orúkọ Jésù. Bring me out. Bring my children out. Gbé àwọn ọmọ mi jáde. Gbé àwọn ọmọ mi jáde. Bring my house out. Bring my destiny out. In the name of Gbé àwọn Jesus. ọmọ mi jáde kúrò nínú àgọ́ gbogbogbò. Gbé wọn jáde. Ní orúkọ Jésù. Gbé àyànmọ́ mi jáde. In Jesus' name we are praying. Amen. Oh my God. In Jesus' name we are praying. Amen. Lay your right hand on your chest Gbé ọwọ́ ọ̀tún rẹ lé and àyà rẹ. declare Kí o sì wí pé every stranger in my body, gbogbo àlejò ní àgọ́ ara mi. every agent of death in my body, Gbogbo aṣojú ikú ní àgọ́ ara mi. sent to kill me, Èyí tí a ti rán láti pa mí. sent to turn me to a vegetable, Èyí tí a ti rán láti sọ mí di ẹ̀fọ́. sent not to make me to enjoy life, Èyí tí a ti rán kí n má bàa gbádùn ayé mi. sent to make my life embittered Èyí tí a ti rán láti jẹ́ kí ayé mi kí ó korò. by the blood of Jesus. Nípa ìjẹ Jésù Kristi. Be destroyed now. Ó yá parẹ́. Whatever is in my body, in my blood, in my system, Ohunkóhun tó wà nínú àgọ́ ara mi nínú ẹ̀jẹ̀. that may cut my life short, Èyí tó lè gé ayé mi kúrú. I kill you in the name of Jesus. Mo pa ọ́ ní orúkọ Oh, yeah, Jésù. prayers. Gbàdúrà. Kill it. Let it die in the name of Jesus. Whatever is sent to kill me untimely, whatever is sent to our body to destroy our system, we kill you now. We kill you in the name of Jesus. We kill you in the name of Jesus. We kill you by the blood of Jesus. Blood of Jesus, kill it for me. Oh yeah, kill it. Whatever is sent to my system to kill me, I ask you to die now in the name of Jesus. I kill you in the name of Jesus. In Jesus' name we are prayed. Amen. In Jesus' name we are prayed. Amen. Put your hand on your tummy. Gbé ọwọ́ rẹ lé inú rẹ. You are going to pray Ó gbàdúrà from this stomach láti inú yìí to my back, títí dé ẹ̀yìn mi. my kidney,
Gbogbo kíndìnrín. whatever is here, all intestine, Gbogbo inú ìfun gbogbo tó ń bẹ níbẹ̀. anything that may cause me to be x-rayed. Ohunkóhun tó lè fà á. Láfi yàwòrán Láti àìsàn fún mi. yàwòrán ara mi fún mi. By the blood of Jesus. Nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Whatever may want to kill me, Ohunkóhun tó fẹ́ pa mí. deposited in this stomach. Èyí tí a ti fi sínú ikùn yìí. By the blood of Jesus. Nípa ẹ̀jẹ̀ Jésù. To my kidney. Lọ sínú kíndìnrín. I kill you in the name of Jesus. Mo pa ọ́ ní orúkọ Jésù. Blood of Jesus, kill it for me. Ẹ̀jẹ̀ Jésù Kristi pa á fún mi. Blood of Jesus, kill it for me. Ẹ̀jẹ̀ Jésù Kristi pa á fún mi. Kill my killer. Ó yá pa ẹni tó fẹ́ pa mí. Killer of my blood, of my system. Ẹni tó fẹ́ pa gbogbo àgọ́ ara mi. Oh, yeah, prayers. Gbàdúrà. Makakakaka. Pray the prayer very well. Blood of Jesus, kill it, whatever. It's your blood, just kill it. Now. Ẹ̀jẹ̀ Jésù In Jesus' name we are praying. Thank you, Lord. In Jesus' name we are praying. Amen. The Lord said we should pray Ọlọ́run ní pé ká gbàdúrà. by His Spirit. By His Spirit. Nípa ẹ̀mí rẹ̀. Old resident evil in my body. Old time resident evil. Àwọn ẹbí èyí tí ó ti ń gbé ayé mi àtijọ́ tó wà nínú àgọ́ ara mi. Tó ti wà nínú ayé mi látàjọmọjọ́. Láti ọjọ́mọjọ́. Old evil that are residents in my body. Ohun ibi tó ti wà nínú ayé mi láti ọjọ́mọjọ́. From my head to my toe. Látorí mi títí dé ẹsẹ̀ mi. That has turned my body to another thing. Èyí tó ti sọ àgọ́ ara mi di ohun mìíràn. Contrary to divine order. Yàtọ̀ sí ètò Ọlọ́run. Old long time evil. Àní ibi àtọjọ́mọjọ́ tó ti wà. Oh yeah, say it. Old long time evil. Ibi àtọjọ́mọjọ́. Say it very well. Ibi àtọjọ́mọjọ́. That has been in my body. Èyí tó ti wà nínú àgọ́ ara mi. That has been resident in my life. Èyí tó ti ń gbénu ayé mi. By the blood of Jesus. Nípa ẹ̀jẹ̀ Jésù. I kill you. Mo pa ọ́. Oh yeah, prayers. Gbàdúrà. Pray it. Kill it. Oh, long time evil. Resident in our body. We kill you by the blood of Jesus. We kill you by the blood of Jesus. By the blood of Jesus, we kill you. Today. Saka, Ragaba, Pasake, Magalaga, Makata, Semakaba, Makapaka, Rabagabaga, Semagabaga, Remagabaga, Zakalagaba, Ramaga. I kill you. In the name of Jesus. In Jesus' name, we are praying. Amen. Don't be annoyed. Jabez said, Jábésì wípé, let your hand be upon me for good. Jẹ́ kí ọwọ́ rẹ wà lára mi fún rere. He was also asking for good health there. Ó ń béèrè fún ìlera pípé. He was asking, you don't know the contents of that prayer. Ẹ mọ àwọn tó so mọ́ àdúrà yìí. I think I will try to turn it to a book. Màá gbìyànjú láti sọ di ìwé. He was praying, he prayed for sound health. Ó béèrè fún ìlera pípé. Because when God's hands is upon you. Nítorí tí ọwọ́ Ọlọ́run bá wà lára rẹ. Isaiah chapter 61. Ìwé wòlíì Àìsáyà orí The kọkànlélí Spirit of God is ọgọ́ta. upon me. Ẹ̀mí Olúwa wà lára mi. He has anointed me to preach good tidings unto the meek. He has sent me to bind on the brokenhearted, to proclaim back to the captives the opening of prison to those who are bound, to proclaim the acceptance of the Lord, the vengeance of our God, to comfort all those who mourn in Zion. The hand of God was upon him. Nítorí ọwọ́ Ọlọ́run wà lára rẹ̀. When the hand of God is upon you, Nígbà tí ọwọ́ Ọlọ́run bá wà lára rẹ. you will not be sick. Ìwọ ò ní ṣàìsàn. May Lord heal you. Kí Ọlọ́run kí ó wù ọ́ sàn. Pray this prayer very well. Gba àdúrà yìí dáradára. That whatever Pé ohunkóhun. may want to terminate my life Èé tó fẹ́ gé ọjọ́ mi kúrú. untimely, Láì tọ́jọ́. or that may erupt suddenly, Tàbí tó lè dìde lójijì. or that is gathering momentum now, Tàbí tó ń kóra jọpọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. fixing evil for me for an appointed time or season, Èé tó ń yan ibi fún mi ní àkókò tó ti dá. or in 3 months to come, Tàbí nínú oṣù mẹ́ta. or in December, Tàbí ní December. whatever the gate of hell is gathering up for me, the momentum, Ohunkóhun tí àwọn ọ̀run àpáàdì tó ń kójọpọ̀ fún mi. you are going to pray this prayer. You will say it before you gbàdúrà pray. yìí. You are going to declare it. Ó sọ. Evil momentum. Gbogbo ibi tó ń kójọpọ̀. Say it very well.
Ibi tó ń kójọpọ̀. evil gathering Ìkórajọpọ̀ ibi. that is coming up Èyí tó ń kórajọpọ̀. to manifest in my life Láti farahàn nínú ayé mi. in 1 month's time, Ní oṣù kan sí. 2 months' time, Ní oṣù méjì sí. 3 months' time, Oṣù mẹ́ta 6 sí. months' time, Oṣù mẹ́ta 9 sí. months' time, Oṣù mẹ́sàn-án 1 sí. year's time, Ọdún kan 10 sí. years' time, Ọdún mẹ́wàá sí. by the blood of Jesus. Nípa ẹ̀jẹ̀ Jésù. I stop you today. I stop you today. Mo dá ọ lọ́wọ́ lónìí. I kill you today. Mo pa ọ́ lónìí. I bury you today. Mo sin ọ́ lónìí. You will never see the light of the day in my life. Ìwọ kì yóò rí ìmọ́lẹ̀ mọ́ nínú Oh, yeah, ayé mi. prayers in the name of Jesus. Gbàdúrà. Pray in the name of Jesus. Pray in the name of Jesus. Pray in the name of Jesus. Gbogbo ibi tó ń Ramakapaka. kórajọpọ̀. Yakakakaka. Gbogbo Rekekekeke. ìkórajọpọ̀ ẹbí. Rabagabagaba. Èyí tó ti Ramagabagaba. pinnu láti Gathering farahàn up. ní oṣù We stop you kan, today. oṣù méjì, Makotia. oṣù mẹ́ta, Samagaba. oṣù mẹ́fà, oṣù mẹ́sàn-án, ọdún kan, We stop you today. ọdún mẹ́wàá. We stop you today. Lónìí, We stop you today. dá ọ dúró. We kill you today. Mo pa ọ́. Raposoto legaba. Nípa ẹ̀jẹ̀ Jésù. Ramakapakapa. Ragagagaga. You will never manifest. You will never see the light of the day in our lives. Ìwọ kì yóò You rí will never ìmọ́lẹ̀ live ọjọ́ mọ́ in this nínú life. ayé mi. Ní orúkọ Jésù Kristi, mo dá ọ dúró, mo pa á run lónìí. Gbogbo Pray, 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 pray. kì yóò ṣẹlẹ̀ Kill it mọ́ today. nínú ayé mi. Bury it today. Ó yá parun. Makosoka. Sí lónìí. Masakaba. Parun. Sí lónìí. Zamakabagabagabagaba. Ragagaga. Zamagaba. In Jesus' name we are praying. Àmín. The last prayer point. Àdúrà tó kẹ́yìn. I told you everything that man needs for destiny, every destiny, every destiny ingredients are in that prayer of Jabez. Gbogbo ohun èlò àyànmọ́ ló wà nínú àdúrà Jábésì yìí. I will work on it. May God help me. I want to work on that. Kọ́lọ̀ kó ràn mí lọ́wọ́, màá ṣiṣẹ́ lé lórí. Every ingredient for destiny. Gbogbo ohun èlò àyànmọ́. Èlò ìsebẹ̀ Ohun àyànmọ́. èlò iṣẹ́ àyànmọ́. Ìsebẹ̀ gan. Ìsebẹ̀ àyànmọ́. Gbogbo téèyàn fi ń ṣe ọbẹ̀ àyànmọ́. Every ingredient you need to for destiny Òun ló wà nínú Jabez inú Chronicle kìíní orí kẹrin. is in that Jabez prayer. Gbogbo ohun tó need. Everything you need. Praise God. Hallelujah. Ó wá gbàdúrà. You are going to pray Ó sọ fún Olúwa. and tell the Lord. Sọ fún Olúwa. Tell the Lord. Bó bá ní agbára tó ń bá ògo mi jà. If there is any Ẹ gbọ́dọ̀ dá power o. that are wrestling with my glory, Tó bá ní agbára tó ń dààmú ìfihàn ògo ayé mi. if there is any power that is disturbing the Tó bá ní agbára- manifestation of my Ṣé o glory, fẹ́ ká tú ògo ìwé ìtàn ògo ayé tèmi kọ? if there is any power that did not want my glory to be written, Agbára dàbí mo ti dà. the power that say be as I am, Agbára bó ti lọ lò ó bọ̀. the power that say as you go so you will come, Agbára tiẹ̀ ò ní dájú tàwọn bàbá rẹ lọ. the power that says your own story will not be better than your father. Ẹ̀yin agbára náà lónìí ọjọ́ kẹta oṣù kọkànlá. Oh, ye such powers today, the 3rd day of 2018. November, Mo sì kú yín lórúkọ Jésù. 2018. Mo sì kú yín I lórúkọ bury Jésù. you Mo sì in kú yín the lórúkọ Jésù. name of Mo sì kú yín lórúkọ Jésù. I Mo bury sì kú yín you lórúkọ in Jésù. the Mo name sì kú yín of lórúkọ Jesus. Jésù. Ó yẹ I ìpàdé bury àdúrà. you in the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus. Any power that Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa. pray Ẹ very gbà well, dáadáa. pray very well, Ẹ pray gbà very dáadáa. well. Ẹ gbà dáadáa. Ẹ gbà dáadáa. Mo sì kú yín. Mo sì kú yín. Gbogbo ẹ̀yin agbára bó ti lọ lò bọ̀. Agbára rẹ̀ mi sílẹ̀. Agbára bòkó jẹ́ mọ́ lára. Mo sì kú yín lórúkọ Jésù. Ẹ máa wọ sàkúlọ̀. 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 Ní orúkọ Jésù. Olúwa wa. Èyí táwọn fi parí ẹ̀rí àbótí rẹ̀ yín. Are you tired? Èmi gan ti fẹ́ ká parí before 8. I want us to finish before it. Ẹ jẹ́ ká sọ fún Olúwa. Let's tell the Lord. A ó sọ fún Olúwa. We tell the Lord. Láti àkókò yìí lọ. From this moment, Bí mo ti gba ìpín rere níwájú rẹ̀. as I receive good portion from you, Bí a bá rí agbára kágbára. if there's any power, Ẹgbẹ́kẹ́gbẹ́. any group, Ẹ̀dákẹ́dá. any person Tó bá fẹ́ tọwọ́ bọ ògo ìràwọ̀ mi. that want to put hand into the glory of my Tó star, bá fẹ́ fi ibi kún àyànmọ́ àti ìpín ayé mi. that want to add evil to my life, Tàbí yí ọwọ́ aago ayé mi sẹ́yìn. or want to turn back my clock backwards, Tàbí tó bá fẹ́ dá ọwọ́ aago ayé mi dúró lójú kan. or want to make the clock of my life stagnant, Ìṣẹ̀ òkúkú gbèrú agbára bẹ́ẹ̀ mi. let it be swallowed by grace. Ó yẹ ẹgbàá ní àdúrà. Pray. Ẹgbàá ní àdúrà. Ẹgbàá dáadáa. Pray very well. Pray very well. Ọwọ́ kọ́wọ́ tàbí agbára tàbí ẹ̀dákẹ́dá tó fẹ́ bá ògo ayé mi jà. Tàbí dádúró tàbí dojúkọ. Tàbí bá ogun tàbí dojú ogun kọ. Ògo ayé mi. Ìràwọ̀ ayé mi. Ọwọ́ bẹ́ẹ̀ kó máa gbẹ̀rẹ̀.
Isa, come on, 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 Lone, bend good, bend good, bend good, bend good, bend good, bend good, bend good. Ẹ gbàdúrà dáadáa. Pray very well, pray very well, pray very well. Gbogbo agbára tó fẹ́ kó òkú tí o ti ṣe fún mi, àgbọ̀n rere tí o ti bẹ̀ sí farahàn nínú ayé mi, mo sìnkú rẹ̀ lónìí, mo sìnkú rẹ̀ lónìí, mo sìnkú rẹ̀ lónìí, mo sìnkú rẹ̀ lónìí, bí orúkọ ti Isa, come on, ọwọ́ bẹ́ẹ̀ mi. Ọbẹ̀ kò wọlé. Makasakapa. Ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Pásítọ̀ Akin Òde wa gbàdúrà ṣe wá fàṣẹ sí. Àwa ti béèrè ní ọwọ́ rẹ Olúwa. Ìwọ tó gbọ́ ti Jábésì tó sì tún ìtàn rẹ̀ kọ tí ọ̀rọ̀ ayé rẹ̀ yí padà tí ìran tí òní tún gbọ́ nípa rẹ̀. A fẹ́ kó rìn kọjá bẹ́ẹ̀ nínú ayé wa lórúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn àdúrà ti àárọ̀ yìí lórúkọ Jésù a ó yìn Olúwa. Gbogbo agbára tí ń fi àyànmọ́ ṣòfò, gbogbo agbára tí ń sọ pé bí mo ti rí fún bàbá náà ni ó rí fún ọmọ, gbogbo agbára àparò kan ò ga jù kan lọ lónìí lórúkọ Jésù ẹ wọnú ibojì lọ. A ó sì ṣe rere. Yes. Ó ti rí bẹ́ẹ̀. Yes. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Alàgbà yẹn ló ṣe àmì dáadáa. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù. Hallelujah ńlá mẹ́ta. Hallelujah. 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 Ẹ̀yin lógo Jésù lógo. Glory, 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 Ẹ jẹ́ ká glory jókòó. to your majesty. Let's be seated. Ìfilọ̀. Announcements. All the time. Lord is good. Praise the Lord. Hallelujah. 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 Amen. Amen. For the success of this morning hour of mercy prayer Fún àṣeyọrí ìsìn òwúrọ̀ ti wákàtí àánú yìí. and for a change of situation in your life, Àti fún ìyípadà sí rere nínú ayé shall we rẹ. rise up once Ẹ again jẹ́ ká dìde dúró lẹ́ẹ̀kan while we sí. shout three hearty hallelujah unto Nígbà the tí a kí Lord? hallelujah mẹ́ta tó ní Oya o. Hallelujah. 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 Ògo f'Olódùmarè. Amen. Amen. Please let us take note of this following announcement. Ẹ jọ̀wọ́ jẹ́ ká kíyèsí àwọn ìfilọ̀ wọ̀nyí. By the grace of God, Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, the area men vigil ìṣọ́òru ti àwọn ọkùnrin ti ìpínlẹ̀ yìí. that has started, Èyí tí a ti bẹ̀rẹ̀ will continue. yóò tẹ̀síwájú. And for this quarter, Ní sáà tí a wà yìí, we are going to have it on the 14th over 16th of this month. a ó ṣe é ní ọjọ́ 14 sí ọjọ́ 15 oṣù tí a wà yìí. Please let all men take note of this date. Ẹ jọ̀wọ́ jẹ́ kí gbogbo àwọn November 14 ọkùnrin to tí ó 16. kọ sílẹ̀. Area men vigil. Ìṣọ́òru ti àwọn ọkùnrin. And we shall all be meeting here by 11 p.m. A ó máa pàdé ní aago 11 àṣálẹ́. Also, area officer seminar Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìdánilẹ́kọ̀ọ́ àwọn olóyè ti ìpínlẹ̀ yìí. has been arranged for 24th of this month A ti ṣètò rẹ̀ fún ọjọ́ 24 oṣù yìí by noon. ní aago 12 ọ̀sán. Please let all officers take note of this Ẹ jọ̀wọ́ gbogbo olóyè pátá ẹ fi èyí sọ́kàn. and let us take it home to all others that are not here today. Ẹ sì jẹ́ kí a lọ sílé ká lọ sọ fún àwọn ẹlẹgbẹ́ wa tí ò sí ní. God will bless us in Jesus' name. Ọlọ́run yóò bùkún fún wa ní orúkọ Jésù. The Metro Restoration Night for all men Ìṣọ́òru ìdápadàbọ̀sípò fún gbogbo ọkùnrin ti ìgboro Èkó. will come up on Friday, 9th of November.
yóò wáyé ní ọjọ́ ẹtì ní ọjọ́ kẹsàn-án ti oṣù yìí. which is next Friday. èyí tí ń ṣe ọjọ́ ẹtì tó ń bọ̀. It will come up in the National Temple by 10 p.m. yóò wáyé ní gbọ̀ngàn ti gbogbo orílẹ̀-èdè ní aago 10. Ditto to Teminko prayer of blessing bẹ́ẹ̀ náà ni àìsìn tèmi ń kọ́. at the National Temple yóò wáyé ní gbọ̀ngàn ti orílẹ̀-èdè. on the 14th of November this year 2018. ní ọjọ́ 14 oṣù yìí. The time is 9 a.m. aago 9 òwúrọ̀. By the special grace of God, nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. we are going to have an area combined service to crown up our activities for the year as an area. a ó ní ìsìn àpapọ̀ ti ìpínlẹ̀ láti mú gbogbo ìṣe wa nínú ọdún yìí wá sí ìdarí. And that will come up on December 16th. èyí yóò wáyé ní ọjọ́ 16 oṣù kejìlá The time is 12 noon. ní aago 12. Please let us note that this service is going to be a special service as many people will be giving right hand of fellowship. ẹ jọ̀wọ́ ẹ yẹ ká mọ̀ pé ìsìn pàtàkì ni yóò jẹ́ nítorí nínú rẹ̀ ni a ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ní ọwọ́ ọ̀tún ìdàpọ̀. The next month, hour of mercy, wákàtí àánú ti oṣù tó ń bọ̀ will take place here at normal time on the 1st of December. yóò wáyé ní àkókò tá à ń ṣe ní ọjọ́ 1 oṣù kejìlá. I pray on that day, mo your gbàdúrà ní story ọjọ́ will náà. be that of gathering of harvest in the name of Jesus Christ. ìtàn rẹ yóò jẹ́ àkópọ̀ àwọn ìbùkún ní orúkọ Jésù. Praise the Lord. hallelujah. This information is for the women. ìfilọ̀ yìí wà fún àwọn obìnrin. By next Saturday ní sátidé tí ń bọ̀ at 7 a.m. ní aago 7 òwúrọ̀ in this house of worship, nínú ilé ìsìn yìí. there's going to be women's special prayer meeting. àdúrà pàtàkì tí àwọn ẹgbẹ́ obìnrin yóò wà. Please let all women take note of this. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí gbogbo àwọn obìnrin kí ó fi èyí sọ́kàn. In the next hour of mercy, ní wákàtí àánú tó ń bọ̀, the Olorunda District Choir will be ministering in song. akọrin agbègbè Ọlọ́run dá ni yóò kọrin. Please let them take note of this. ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí wọ́n fi ọkàn sí èyí. And there is going to be a short meeting for all the area choir committee after the close of this service this morning. lẹ́yìn ìsìn tí ò ní àwọn ẹgbẹ́ tó ń darí ẹgbẹ́ akọrin ti ìpínlẹ̀ wọn ò ní ìpàdé ráńpẹ́. ìgbìmọ̀ tó ń darí ẹgbẹ́ akọrin ìpínlẹ̀ wọn ò ní ìpàdé ráńpẹ́. The area CEU teachers àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ CEU ti ìpínlẹ̀ yìí. will be having special prayer and teaching wọn ò ní àdúrà pàtàkì àti ẹ̀kọ́ on the 11th of November ní ọjọ́ 11 oṣù yìí in this house of worship by 2 p.m. ní ilé ìsìn yìí ní aago 2 ọ̀sán. This announcement has to do with the Sunday school. ìfilọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú Sunday school. Area Sunday school meeting on Sunday 11/11. ìpàdé ti ìgbìmọ̀ ti ẹgbẹ́ Sunday school ti ìpínlẹ̀ yìí yóò wáyé ní ọjọ́ 11 oṣù By 11 3 p.m. ní aago 3 ọ̀sán. Area Sunday school seminar ìdánilẹ́kọ̀ọ́ ti Sunday school ti ìpínlẹ̀ for yìí all teachers fún gbogbo àwọn olùkọ́ will come up on Saturday 1st of December yóò wáyé ní ọjọ́ sátidé by ọjọ́ 10 kìíní a.m. oṣù kejìlá ní in aago this 10 house of worship. nínú gbọ̀ngàn ilé And ìsìn. lastly, the area Sunday school rally rally ti Sunday school ti ìpínlẹ̀ yìí is coming up on the 2nd of December yóò wáyé ní ọjọ́ kejì oṣù kejìlá by 1 p.m. ní aago 1 Please let us ọ̀sán. take note of this announcement, especially those ones that
has to do with each and every one of us. ẹ jọ̀wọ́ jẹ́ ká fi ọkàn sí gbogbo àwọn wọ̀nyí tó ní í ṣe pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. If there be any other announcement, we will hear through our Father. tí ìfilọ̀ míì bá tún wà a ó máa gbọ́ láti ọ̀dọ̀ àwọn bàbá Please, shall wa. we rise up as we pray for this nation, Nigeria? ẹ jọ̀wọ́ jẹ́ ká dìde dúró nígbà tí a ó gbàdúrà fún As we orílẹ̀-èdè all know nàìjíríà. the situation in the country. gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ And ipò let tí us orílẹ̀-èdè pray yìí for wà. the glorious vision of the Apostolic bẹ́ẹ̀ Church. náà lẹ jẹ́ ká fi kún àdúrà fún The ìrànlọ́gbọ̀ ìjọ leadership of the àpọ́sítélì church, fún àwọn adarí and ìjọ even every one of us as members of the church. àti gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Shall we pray? àdúrà. Heavenly Father, give honor. orílẹ̀-èdè nàìjíríà dọwọ́ rẹ pàṣẹ àlàáfíà orílẹ̀-èdè nàìjíríà àlàáfíà ìrànlọ́gbọ̀ ìjọ àpọ́sítélì. In Jesus' mighty name, we have prayed. àmín. bàbá àti ọlọ́run wa àdúgbò tó pé ìwọ ni ọba orílẹ̀-èdè bàbá gba ọpẹ́ wa. àmín. orílẹ̀-èdè yìí dọwọ́ rẹ jẹ́ kó wà ní àlàáfíà. àmín. ogun abẹ́lé ogun òkèrè má jẹ́ kó jà wá. àmín. gbogbo jẹ́ kó padà sí àlàáfíà. àmín. káfàyọ̀ sọdún. Àmín. àfihàn olóògùn ìjọ àwọn sínú ẹ̀lẹ́ lọ́wọ́ olùgbàdúrà fún wa. àmín. àwọn bàbá olùgbé wọn wọ̀. Àmín. olùwà darí wọn. Àmín. kí òun náà máa tẹ̀síwájú. Àmín. kí òun jẹ́ tiwọ́ ọlọ́run. Àmín. ní orúkọ Jésù Kristi olúwa wa. àmín. Praise the Lord. hallelujah. Please let us sit down ẹ and jọ̀wọ́ jẹ́ ká jókòó. take this information home kí a as mú it affects us district by district. ìfilọ̀ yìí lọ sílé gẹ́gẹ́ bí ó ti kan agbègbè wa. There is a directive from the Lord ìdarí kan wá láti ọ̀dọ̀ olúwa. that our father should go around all the districts for 3 days revival in each district. pé kí àwọn bàbá wa kí ó lọ káàkiri agbègbè fún ìsọjí ọlọ́jọ́ mẹ́ta mẹ́ta ní agbègbè kọ̀ọ̀kan. And this revival will start with Ibafo district. ìsọjí yìí yóò bẹ̀rẹ̀ pẹ̀lú agbègbè ìbàfò.